Happy birthday to you. Happy birthday to you. Olúfẹ́mi ọmọ Ayọ̀délé. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Hey, happy birthday to you. Olúfẹ́mi ọmọ Ayọ̀délé. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Olúfẹ́mi ọmọ Ayọ̀délé. Happy birthday to you. Ògo ìyìn ló yẹ ọ́ Ọlọ́run tó dáyé àti ọ̀run. Mọ̀nàmọ́ná ṣojú ọ̀run gèrè. Bàbá mi ti ń fẹ̀yìn lásán pín àwọn òkè sí méjì pérégede. Bàbá mi gbòrògbòdò tí ń yagẹ ẹ̀bá ọ̀nà. Ibà rẹ̀ mi ní jọ̀jọ̀ òjò tí mára túyàn. Ọláyẹmí Akewi mo tún ti dé bí ìṣe mi láti wá forin ewì báwọn olóríire yin Elédùà ọba. Fojú wa tó rọ́dún. Ògo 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 ni fún baba lókè. Òní ọjọ́ kẹfà nínú oṣù kínní ọdún ní gbogbo tẹbí tará aya ọmọ rẹ̀ ṣàjọyọ̀ ìdúpẹ́ ọjọ́ ìbí Olúwafẹ́mi. Olúwafẹ́mi ọmọ Ayọ̀délé tólúwa dá sókè èèpẹ̀. Olúwafẹ́mi ooo aya rẹ̀ mo dúpẹ́ ló bẹ̀ mí níṣẹ́. Ó ní Ọláyẹmí Akewi mo ní yẹ́s. Ó ní bá mi kí olówó orí mi òní ló ń ṣọjọ́ ìbí. Mebí iṣẹ́ mi ni òwò mi ni kì í sú mi bẹ́ẹ̀ ni kì í rẹ̀ mí kàkà kó rẹ̀ mí o máa yá amúrẹ̀ rodò. Mo dúpẹ́ ní kí ọ ó ní kí ọ. Ó ní ìwọ lè jìká tí ò jáṣọ ó bọ́ lọ́rọ̀ òun àtọmọ. Ó ní wí fún ọ pé òun yẹn Elédùmarè tó gbóhùn pàdé rẹ. Mo dúpẹ́ ní kí n wí fún ọ pé kì í ṣe pé ojú òun ò rẹ́yẹ rí nígbó. Ó ní ṣùgbọ́n ọ̀tọ̀lẹ́yẹ ọ̀kín tìrẹ láwùjọ ẹyẹ. Ó ní láàrin ọkùnrin tí ń bẹ ní gbogbo àgbáyé. Ó ní olówó orí òun yàtọ̀. Èmi náà wá bá yín wípé bàbá ni ó lo mọ̀mọ́ gbó. Òyà kan ò ní yà yín. Dúpẹ́ ní wí fún ọ pé you are the best husband in the whole world. Ọmọ Ayọ̀délé o. Láyé bá ń jáyé òní báwọn púpọ̀ wọ̀wọ̀. Elédùà òní jó o ṣẹ́kú. Àṣìta ìbọn òní bá ọ. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹ́nu. Ọkọ ọba àdá ọba òní kọ́ ọ lẹ́sẹ̀. Okú ọdún òní o ọfíìsà Fẹ́mi ọkọ̀ dúsí bebí tí ò kán mọ̀. Ọláyẹmí Akewi mo rìn gẹ̀rẹ̀ mo rìn gẹ̀rẹ̀. Mo ní mo rìn gẹ̀rẹ́ mo délé bàbá rẹ̀. Ìbà lọ́wọ́ ọba arájàká of Igbara odò. Kábíyèsí kádé ó pẹ́ lórí o kí bàjá ó pẹ́ lẹ́sẹ̀. Ìwọ lọmọ onígbà ẹyẹ láàrin ṣàjẹ́. Ọmọ ẹlẹ́yẹ ṣe wẹ́yẹ̀wẹ́yẹ̀ àti dórí ògún lọ́nà Ògbàrà. Ṣèbí wọn lọmọ olóyè arùgbẹ́lúlé òlà. Kó ìbá gbẹ́lúlé rẹ̀ lákàn tí a ṣẹja omi. Ọmọ agẹ́jì yóò ọmọ amórí túrùkú sàdìrò lẹ́gàn. Ọmọ amórí túrùkú ṣàna butun. Ọmọ wíjọ́mọ̀ dàbọ̀ yùnyùn. Ó dàbọ̀ yùnyùn ẹ̀ dàbọ̀ ẹjọ́ wíwí. Ọmọ òkè tóóró ibi ogun gbọdọ̀ délù yìí. Ọmọ òjákàn nìkan gbókùnrin dè. Ọmọ olóyè takọtabo. Ọmọ ọlọ́sàn kó dùdùdù kan yá kákèwí. Ọmọ alágbàdo àyà àyà tán àrìmọ̀nà gbé sínú àgbàdo. Ọmọ irin láṣojú àṣà yo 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 káre rẹ ọmọ wọn nígbàrà odò. Mo dúpẹ́ aya ọlọ́jọ́ ìbí o. Ó káre rẹ ayẹyẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ṣèbí wọn lọmọ ìpọn amúre. Alágo jẹun. Ọmọ Délé tejiteji mama Victor. Wàá pẹ́ lọ́dẹ̀dẹ̀ ọkọ. Táyé bá ń jáyé o. Ò ní bá wọn gbòkú ọmọ sí lọ́lá àláùrà. Ó dáa náà mo jíṣẹ́ tó rán mi ná. Èmi padà sílé olówó orí mi. Ọláyẹmí Gbọ́njúbọ́lá lèmi jẹ́ o. Aya wọn lọ́gọ̀ tó òjórúbè.